Àṣẹ̀rí Báńkárìrè asọ̀rọ̀sọgbọ́tò tó ní tóun bá ti sọ̀rọ̀ àsọtán ọ̀rọ̀ lòun á tún sọ tóun á tún fi tọ́rọ̀ sí àsọsọtọ́ ọ̀rọ̀ lòun gbọ́dọ̀ padà bú lọ́wọ́ kó rí màmá sí wá bíi ti Báńkárìrè. Ṣebí nígbà tí YC jáde lóṣù tó lọ tó ní ṣe rí sẹ̀lẹ́ẹ̀bù àwọn sẹ̀lẹ́ẹ̀bù tó wà ní TikTok ó pè wọ́n lórúkọ kan àwọn ènìyàn ń fapá jáná wọ́n ní kò rí bẹ́ẹ̀ ṣó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ orúkọ wo gan ló pè wọ́n ó pè wọ́n ní olódo uprising. ẹ̀jẹ̀ wa yànnàná ọ̀rọ̀ ǹjẹ́ lẹ́jẹ́ mọ̀ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti náwó gan ìkan lára àwọn sẹ̀lẹ́ẹ̀bù orí TikTok tá a lè pè ní olódo uprising ìkan lára wọn. Gbogbo iná lẹmọ Adémọ́lá Abíọ́dún èyí tí gbogbo wa mọ̀ sí DJ Chicken. Okay, Desperado ọmọdé ló máa ń wọ ẹdọ. Kí ni DJ Chicken ṣe táwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi náwó gan? Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé lóòótọ́ ni wọ́n ti gbé DJ Chicken. Tá a bá ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ tán bébí lọ́ọ̀yà rẹ̀ torí pé èmi ò rò pé lọ́ọ̀yà eléhùn gan ó ti ní ìrírí tó láti lè wò pé kóun ọjà fún DJ Chicken nílé ẹjọ́. Tá a bá ti gbọ́ lẹ́yìn lọ́ọ̀yà rẹ̀ tán kí ni DJ Chicken ṣe? Iléeṣẹ́ ọlọ́pàá wo ló gbé? Àti pé ǹjẹ́ ní ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣé wọ́n lè gbà á lẹ̀ àbí wọn ò lè gbà á lẹ̀? Ṣé yóò fojú balẹ̀ ẹjọ́ àbí kò ní fojú balẹ̀ ẹjọ́? Ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀, mò ń padà bọ̀, ẹ má ì lọ ibì kankan. Ẹ subscribe to YouTube channel wa. DJ Chicken is now with the authorities. He was arrested at Ikeja. He's now with Ikeja Police Headquarters, but I'm very sure it is the DSS. And so he was arrested in connection to the statement he made some days ago about the son of the president, Sheyi Tinubu. Èèwà ni DJ Chicken ṣe lẹ́yìn ìgbà tá a ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ pé lóòótọ́ ló ti wà ní kólú ọlọ́pàá tó sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn DSS ni wọ́n gbé. Lọ́sẹ̀ tó lọ DJ Chicken bọ́ síkànnì ayélujára ìyún TikTok. Ẹ ti mọ̀ pé TikTok náà ni gbogbo wọn ni wọ́n ti máa ń rí ìranù báwọn ṣe. Ó bọ́ síkànnì ayélujára ó wọ kọ̀stúùmù rẹ̀ bí ṣe máa wọ̀ èèyàn bíi babaláwo ó mú agogo rẹ̀ lọ́wọ́ ó ṣe bíi babaláwo. Kí ló wá sọ tó dá wàhálà lẹ̀ táwọn iléeṣẹ́ ọlọ́pàá fi náwó gan? Ó sọ ń bẹ́ẹ̀ ó ní ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu pé kò ní wọlé ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn gan wá tí ẹ̀kọ́ lọ̀rọ̀ ṣebí pé èèyàn lè sọ pé ààrẹ ò lè wọlé. Ẹlòmíín sì tún lọ sọ pé ààrẹ ò wọlé. Ẹ wá mọ ọ̀rọ̀ tó wá sọ tó dá wàhálà lẹ̀. Ó ní tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì ẹnu mi kẹ́ẹ̀tì gbọ́n tí DJ Chicken sọ ó yẹ jẹ́ ń gbé wọlé kẹ́ ẹ gbọ́n tó sọ kẹ́ ẹ lè mọ̀ pé ìkan lára àwọn olódo uprising ni. Mú bọ̀ náà ẹ má lọ ibì kankan. Tinubu ọ̀rẹ́ wọlé o ó dáa ní o tó bá wọlé màá pàṣẹ yìí Tinubu ó tán wọlé màá pàṣẹ yìí Tinubu ó tán wọlé màá pàṣẹ yìí Tinubu ó tán. Àṣé lóòótọ́ làwọn Yorùbá tó ní ipa tá a bá pọ̀ máa wo a lè pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Ìntọ́ ọba ṣe sáràlú lásán tó mú jẹ ó lè ṣe sí ọmọ pírẹsidẹ́ǹtì. Mo rò pẹ́yìn náà gbọ́n tí DJ Chicken sọ lẹ́nu ara rẹ̀ lọ́hùn. Torí eléyìí làwọn iṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi náwó gan. Ẹ wá túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ náà ní ọ̀sẹ̀ tó lọ ọ̀rọ̀ náà di tọrọ fọ́nkálé tó jẹ́ pé oríṣiríṣi àwọn bloggers ni wọ́n bá repost ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹni tó bá dáa ayé ìbáyàn gbé ẹni tí ó bá dáa náà ni wọ́n tètè di tọrọ fọ́nkálé. Ọ̀rọ̀ náà di tọrọ fọ́nkálé débi pé wàhálà ṣẹlẹ̀. Kí ni DJ Chicken sọ lẹ́yìn ìgbà náà? Ó bẹ̀bẹ̀ ṣùgbọ́n ṣé wọ́n á gbẹ̀bẹ̀ rẹ̀ àbí wọn ò gbẹ̀bẹ̀ rẹ̀? Ẹ wo fídíò tó fi ṣe apology fídíò. Nàìjíríà yà wèrè gan sẹ́yìn mọ̀ pé content creator ní mi tẹ́lẹ̀ ẹ wọlé fẹ́rẹ̀ gbé bọ́dì ni ṣé mo lè pàṣẹ yìí Tinubu ni ṣe pọ̀ ọmọ president ìlú wa àyè fáǹsì mi láti bá ti kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ lẹ́mọ̀ ń dá sí kí n ti. Lẹ́yìn ẹ̀bẹ̀ tí DJ Chicken gbẹ́ àsí ọmọ president ògbẹ̀bẹ̀ DJ Chicken àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti gbé DJ Chicken. Ẹ wá tún mọ tó tún wá bani lẹ́rù ni pé
ẹ̀yin náà ti gbọ́n tí lọ́ọ̀yà DJ Chicken ṣe tó sọ pé lóòótọ́ ni wọ́n ti mú DJ Chicken náà tó wá ń wá lọ́ọ̀yà míì, ó tún ń wá ẹni tí ó bá wọn bẹ̀bẹ̀. Àṣí tí irin bá kanrin ìkan tẹ̀ fún kan. Ẹ tún wá gbọ́n tí lọ́ọ̀yà DJ Chicken ṣe kẹ́ ẹ lè mọ̀ pé DJ Chicken ó ti wọ gàù. Kó tó lè bọ́ nínú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, àfi kí wọ́n ẹ ti kọ́kọ́ gbọ́n tí lọ́ọ̀yà DJ Chicken sọ. Ẹ lè mọ̀ pé bébí lọ́ọ̀yà ni DJ Chicken sanwó fún. Bó ṣe wá lówó tó, bó ṣe a jẹ́ pé ó kọ tí YC pé gbogbo wọn èèyàn olódo uprising. A jẹ́ pé ẹgbọ́n tí lọ́ọ̀yà DJ Chicken sọ, ẹgbọ́n tí bébí lọ́ọ̀yà DJ Chicken sọ. Mò ń bọ̀ náà. He's not kind really, he knows. You are just managing him. You are just trying to like take part in society. He has fucked up. But please, we are begging, please. You can see this video, you are checking this fan, you are not someone, whether it's in government, whether it's now, everybody that I know that especially is no good that I know, I will start calling them now. They're supposed to beg. Government should please forgive me. We will do everything. They should please go to me. Ẹ̀yin náà ti gbọ́ pé DJ Chicken ti wọ gàù gẹ́gẹ́ bí mo ṣe sọ àwọn àlàyé yẹn fún yín. Ẹ wá jẹ́ àjọ sọ̀rọ̀ yìí pọ̀. Ṣé tí ì bá ṣe pé olódo uprising ni DJ Chicken náà ó wà lára àwọn olódo uprising tí wọ́n ń sọ. Ṣé kò mọ̀ yìí pé ó ní àwọn ibì kan tó yẹ pé no go area ni èyí lọ bẹ̀. Ẹni tó jẹ́ president gbogbo wa ní Nàìjíríà yìí number 1 kọ́ wa máa sọ irú ọ̀rọ̀ báwọn sọmọ rẹ̀. Ṣé tí èèyàn tó bá jẹ́ pé èèyàn bá ń fa nǹkan gan tàbí bá mu nǹkan gan, ó yẹ kó mọ àwọn level kan tó jẹ́ pé èèyàn ò gbọdọ̀ sí. Ó túmọ̀ sí pé ẹjẹ́ á máa wo ibi tọ́rọ̀ wọn bá padà bàjá torí pé bẹ́ẹ̀mì ṣe ń wò yìí ọ̀rọ̀ yìí ó fẹ́ le ju bá a ṣe ń lérò lọ torí pé àmọ́ kọ́kọ́ rí fídíò náà n tí sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ torí pé mo ti mọ̀ yìí pé àwọn blogger tí ń bá repost ẹ̀ wọ́n ń fẹ́ wàhálà fún ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọmọ Nàìjíríà abánidámọ̀bánidébẹ̀ ni wọ́n. Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Àwọn wọ́n mọ̀ tí ọ́ ní abala comment section pé kárí ọmọ ọkọ ní ọ́. Báyìí ní ìsìn ó ti kú DJ Chicken òun àtẹlẹ́dàá rẹ̀. Lọ́ọ̀yà gan ọmọ tí ó ṣe mọ́. Lọ́ọ̀yà tí ń wá wọn tí ó bẹ̀ àwọn èèyàn ńláńlá tí wọ́n bá wọn bẹ̀ tàbí tí wọ́n rán sọmú Ṣèyí Tinubu tàbí tí wọ́n rán sí Tinubu gangan tí ó fi gbẹ̀bẹ̀ DJ Chicken. Ẹ rí i pé ọ̀ràn ńlá ni DJ Chicken já. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò yìí kí àwọn yòókù wọn ó fèyí kọ́gbọ́n pé gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn, gbogbo ọ̀rọ̀ kọ́ là á sọ. Torí pé a ti wá ní fíìmù kékeré, àwọn èèyàn ti fẹ́ gbọ́n tá a fẹ́ sọ. Kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ náà là á máa sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ fi sábẹ́ ahọ́n tí ò ṣe é sọ jáde. DJ Chicken ó ti padà sọ̀rọ̀ sọ́bútò. Ó ti sọ̀rọ̀ sọ́bútò báyìí o.